wa la mọ̀ pé gbogbo ọmọọba yòówù tàbí ọmọ òye yòówù tó bá fẹ́ déwì ipò bàbẹ̀ tí ó gbadé tí ó jẹ́ aláṣẹ nínú ìlú wa yìí ó di dandan kó dégbò ọba yóò dégbò ọba yóò rí gbadé wálé. tí n bá rójú ọlápẹ́ tèmi nínú ìlú yìí bẹ́ẹ̀ bá roko ẹ̀ ní dé bẹ́ẹ̀ ni mo wí. Alani Alani yéé ìyá mi o Alani yéé ìyá mi o Alani. nígbà tí wọ́n wá ohun tí wọ́n jẹ wá sínú gbó tí igi tí ń gbé yẹn tó bá gbé ìwọ tí ìwọ kan pàdé ohun tí ó jẹ̀wọ́ kí ni ìwọ fẹ́ ṣe sí.